gba ẹ̀yìn wa. Ọlọ́run tó ní àánú, ẹ̀yin la gbéga. Ìwọ ni à ń fi ìyìn fún. Ìwọ tó tó, ìwọ tó tọ́, ìwọ tó yẹ láti gba ìyìn àti ògo. Ọlọ́run gbogbo ìyìn yìí fún ọ, sí ọ àti fún ìwọ nìkan. Olódùmarè, ọpẹ́ wa, ìyìn wa lónìí àtúntà òtún mú wa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Láàárín ìṣẹ́jú díẹ̀ yìí Olúwa bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí jẹ́ ó nípa rere. Jẹ́ á yìn ọ́ lógo. Ògo fún orúkọ rẹ. Jésù Kristi Olúwa wa. Èèyàn kan sọ níbì kan, ó ní nínú church látorí pẹpẹ títí dé ìsàlẹ̀, wọ́n ní àwọn instrumentalist ni wọn kì í born again. Èèyàn kan ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní tí instrumentalist bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọ́n á sá jáde. Ṣé ẹ̀mí tó ń ṣiṣẹ́ ń pẹpẹ kì í bá wọn ṣiṣẹ́ ni? Ọlọ́run yóò ṣàánú fún wa. Àkórí ìpàdé yìí ó ní ìyìn tí kò tẹríba fún ènìyàn. Praise that bow for no man. Sincerely before the Almighty Jehovah, when I heard about this topic, something struck my heart. I said, wow, where would this topic have come from? Ìyìn tí kò tẹríba fún ènìyàn. Hallelujah. Dájúdájú àkórí yẹn wà nínú àròjinlẹ̀. Torí gbogbo ẹni tó bá mọ ìyìn, tó bá mọ ohun tí ìyìn jẹ́, yóò mọ̀ wípé ní àkókò ìyìn ẹ̀dá èèyàn kan ò gbúdọ̀ gbé orí rẹ̀ sókè. Ní àkókò ìyìn èèyàn kan ò gbúdọ̀ sọ pé òun jẹun kan. Hallelujah. Bí ẹ̀dá bá ń gbàdúrà, àwọn áńgẹ́lì ló ń yára wá láti ṣiṣẹ́. Bí Ọlọ́run bá ń sọ̀rọ̀ láti ẹnu ìránṣẹ́ rẹ̀, ẹ̀mí Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá di àkókò ìyìn, Ọlọ́run kì í rán áńgẹ́lì, Ọlọ́run kì í rán ẹnikẹ́ni. Ọlọ́run fúnra rẹ̀ ló máa ń sọ̀kalẹ̀ nínú ìyìn. Hallelujah. Isaiah chapter 42 verse 8. Tó bá ti di àkókò tí a bá ń gbé òṣùbà, tó bá ti di àkókò tí a ń kí oríkì Ọlọ́run, tó bá di àkókò tí a ń fi ìyìn fún Ọlọ́run, ẹ̀dákẹ́dá tó bá gbé orí ara rẹ̀ sókè láti bá Ọlọ́run pín, àbí láti bá Ọlọ́run dọ́gba, àbí láti fira rẹ̀ pé òun jẹ́ nǹkan, ó lè dẹni ìfibú. Òun tó ń lè gba ègún tẹ́nikẹ́ni ò lè rèé. Ẹ kíyèsí ọ̀rọ̀ náà. Bíbélì sọ wípé ọba kan ń sọ̀rọ̀. Ní ọjọ́ tí ọba yìí ń sọ̀rọ̀, gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà. Gbogbo ènìyàn ń gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, torí ọ̀rọ̀ ẹnu ẹ̀ wọ́n ló dàbí ìgbà tó ṣe wípé òrìṣà ló ń sọ̀rọ̀. Ọkàn rẹ̀ gbé sókè, ṣùgbọ́n lójú kan náà áńgẹ́lì Olúwa wá, ó lù ú. Kí ló ṣẹlẹ̀ sí? Ìdín jẹ́, ó sì kú. Àsìkò yìí a ò mọ orí ọ̀fẹ́ tá a ní láti dúró wájú Ọlọ́run, láti yin ọba àwọn ọba, láti gbé Ọlọ́run ga. A mọ orí ọ̀fẹ́ tá a ní. Ẹni tó bá mọ orí ọ̀fẹ́ yẹn, tó bá mọ ohun tó máa ń ṣẹlẹ̀ nínú ìyìn ní àkókò ìyìn. Nǹkan kan ṣẹlẹ̀ ń bí ní àṣálẹ́ yìí. Mo dẹ̀ sọ̀rọ̀ nípa nǹkan yẹn níbi ẹnu ọjọ́ mẹ́ta yìí. Mo sọ ìránṣẹ́ kan wà, ó ń sọ àwọn ọ̀rọ̀ orin kan. Mo ti ṣàkíyèsí, kò tí ì ju bí ọdún kan lọ tí mo gbúrò ìránṣẹ́ yìí. Gbogbo èèyàn máa ń play orin ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run àjọsọ ń pa ẹ̀. Téèyàn bá ń gbọ́ orin ẹ̀ online, lyrics orin ẹ̀, mo sọ fún wòlíì Àjíbọ́lá, mo ní lyrics orin ìránṣẹ́kùnrin yìí ó jẹ́ kó yé mi dájú wípé ẹni tó ń dúró níwájú Ọlọ́run ni. If you see a singer that waits upon the Lord, the lyrics of his music will be dynamic. Ẹ máa rí ingenuity ń bẹ. Ẹ máa rí wípé ẹni dúró wájú Olúwa.
ẹ̀ lè kàn fi ṣàkàwé ẹni tó ń hi orin káàkiri. Mo ní ọkùnrin yìí ń dún wájú Ọlọ́run. Quality time before God láti gba orin jáde. And I thank God fún gbogbo àwọn tó ti ń ṣiṣẹ́ láàárọ̀ yìí. Ẹ wá kíyèsí ohun kan. Alágbàwí mi kọ orin kan. Ó wá sọ pé orin tí mo fẹ́ kọ yìí mo gbọ́ láti ẹnu wòlíì mi. The truth tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ni wípé some lyrics and best of it ó máa ń jáde láti inú àwọn nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run ń gbà. Àwọn kan tó máa ń kọ story, àwọn tó máa ń kọ movie, ẹlòmíì ìwàásù ni ó máa gbọ́ lọ́wọ́ tó máa gba topic tó máa kọ. Ìwàásù ẹlòmíì ó máa gbọ́ lọ́wọ́ tó máa gba topic ìwé tó máa kọ. Lyrics orin ẹlòmíì tó máa mú jáde ìwàásù ni ó máa gbọ́ lọ́wọ́ á wá padà wọlé síwájú Ọlọ́run. Àwọn wá sọ fún mi bẹ̀yẹn wípé ojú oorun làwọn gba orin yìí. Àwọn wá gbé fún alágbàwí mi. Òun wá gbé wọnú chamber orin lọ. Ó wá refine ẹ̀. Ó wá gbé jáde padà. A wá bẹ̀rẹ̀ sí ní jó. Àwọn tá a fi ń jó yẹn làwọn ò lè fi sí. Ṣùgbọ́n the raw message from God Ọlọ́run fún wọn. So gbogbo ẹni tó bá wà ní ìlànà tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run tí kò bá kí ń bu ọlá fún ọ̀rọ̀ Ọlọ́run tí kò ní àkókò níwájú Ọlọ́run á kàn máa wà àwọn yòókù tí wọ́n máa lọ níwájú ni. Ẹ bá mi ṣí ìwé Sámúẹ́lì kejì, 2 Samuel. A familiar place la fẹ́ ká o bẹ́ẹ̀ mo fẹ́ ká kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. 2 Samuel chapter 6. And to bá rí bá mi kà láti verse 13. Yes ma. Yes ma. Yes ma. Tó ń bá ti gbé ẹsẹ̀ mẹ́fà yóò fi màálù rúbọ sí Ọlọ́run. Yes ma. Ó fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa. Yes ma. Yes ma. Yes ma. Ìhó ayọ̀. Ìhó ìpè. Yes ma. Yes ma. Yes ma. Ọba ń fò sókè ó ń jó níwájú Olúwa. Òun sì kẹ́gàn rẹ̀ ní ọkàn rẹ̀. Ó kẹ́gàn rẹ̀ nínú ọkàn rẹ̀. Wọ́n sì mú àpótí ẹ̀rí Olúwa náà wá. Ó mú àpótí ẹ̀rí Olúwa náà wá. Wọ́n sì gbé kalẹ̀ sípò rẹ̀ láàrin àgọ́ náà tí Dáfídì pa fún un. Yes ma. Dáfídì sì rúbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa. Yes ma. Dáfídì sì parí iṣẹ́ ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ náà. Yes ma. Ó sì súre fún àwọn ènìyàn náà ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Yes ma. Ó sì pín fún gbogbo àwọn ènìyàn náà. Yes. Àní fún gbogbo ọ̀pọ̀ ènìyàn Ísírẹ́lì. Yes. Àti ọkùnrin àti obìnrin. Yes. Fún olúkúlùkù ìṣù àkàrà kan. Yes. Àti èkìrí ẹran kan. Yes. Àti àkàrà dídùn kan. Yes. Gbogbo àwọn ènìyàn náà sì túká lọ. Yes. Olúkúlùkù sí ilé rẹ̀. Yes ma. Dáfídì yìí sì padà láti súre fún àwọn ará ilé rẹ̀. Yes ma. Míkáélì ọmọbìnrin Sọ́ọ̀lù sì jáde láti wá pàdé Dáfídì. Nígbà tí ọmọbìnrin Sọ́ọ̀lù jáde láti pàdé Dáfídì. Ó sì wí pé. Ó wí pé. Bí ó ti ṣe ohun ògo tó lónìí fún ọba Ísírẹ́lì. Ìbá máa jẹ ohun ògo lónìí o. Yes ma. Tí ó bọ́ ara rẹ̀ sílẹ̀ lónìí lójú àwọn ìránṣẹ́bìnrin àwọn ìránṣẹ́ rẹ̀. Odidi ọba ń bọ́ ara sílẹ̀ lójú àwọn ìránṣẹ́. Yes. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ènìyàn asán tí ń bọ́ra rẹ̀ sílẹ̀. Ó wá ń ṣe bí èèyàn lásán. Ẹ kàwé. Dáfídì sì wí fún Míkáélì pé. Yes ma. Níwájú Olúwa ni. Níwájú Olúwa ni. Níwájú Olúwa ni. Ẹni tí ó yàn mí fẹ́ ju bàbá rẹ lọ. Ẹni tó yàn mí fẹ́ ju bàbá rẹ lọ. Àti ju gbogbo ìdílé rẹ lọ. Àti ju gbogbo ìdílé rẹ lọ. Láti fi èmi ṣe olórí àwọn ènìyàn Olúwa. Yes ma. Àní lórí Ísírẹ́lì. Yes. Èmi ó sì ṣìré níwájú Olúwa. Èmi ó ṣìré níwájú Olúwa. Èmi ó sì tún rẹ ara mi sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi ó tún rẹ ara mi sílẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi ó sì ṣe aláìníyìn lójú ara mi. Èmi ó ṣaláìníyì lójú ara mi. Àti lójú àwọn ìránṣẹ́bìnrin wọn ní tí ìwọ wí. Lọ́dọ̀ wọn náà ni èmi ó sì ní ògo. Yes ma. Míkáélì ọmọbìnrin Sọ́ọ̀lù kò sì bí ọmọ. Títí ó fi di ọjọ́ ikú rẹ̀. Ẹ ṣé ma. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé there is no lay down rule in the way we should praise God. Kò sí àgbékalẹ̀ ìlànà kan lọ́nà tí a fi ń sin Ọlọ́run. The source of praise unto God comes from heart. Ẹni tí ó bá yin Ọlọ́run inú ọkàn ni ó ti wá. Torí ẹ̀ tí ìyìn bá ń lọ lọ́wọ́ fún Ọlọ́run, ẹni tọ́kàn ẹ̀ bá ní kó dọ̀bálẹ̀ tó ń yí ẹ fílẹ̀.
ẹni tọ́kàn ẹ bá gbà kó fò sókè ẹ filẹ̀, ẹni tọ́kàn ẹ bá gbà kó máa bẹ́ ẹjẹ́ oṣù oníkálukú. Kò sí ibì kan tí a ti sọ pé bí a bá yin Ọlọ́run o, gbogbo wa a gbúdọ̀ wà lórí ìkúnlẹ̀, a gbúdọ̀ díjú, a gbúdọ̀ dojúbolẹ̀, a gbúdọ̀ máa fò, olúkúlùkù gẹ́gẹ́ bí a ti fi fún nínú ọkàn rẹ̀. That is the first thing I want us to know. Ẹni tí ó bá yin Ọlọ́run ó gbúdọ̀ gba ọkàn rẹ̀ láyè. Ẹni tó bá wá débi ìyìn fún Ọlọ́run tí ọkàn rẹ̀ ò papọ̀ mọ́ ìyìn, kò mú yìn wá. Èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lè máa fi ìyìn fọlọ́run kọ́kàn tí ó máa fọlọ́run níyìn. So mo present níbi ìpàdé àṣálẹ́ alágbàwí mi kò túmọ̀ sí pé o mú ìwà fọlọ́run. Àjọ wà ń bẹ̀, mo dúró ń bẹ̀, ẹni tó súnmọ́ ẹ jù tẹ́ ẹjọ́ wá láti ilé ó lè gbárí ọjọ́ yẹn kí ìwọ ó má gbà á. So there is no lay down rule. Another thing tí mo fẹ́ sọ fún wa ni wípé ní àkókò tí o bá ń yin Ọlọ́run lọ́wọ́, here I will bring out the point fún àkórí yìí. Àkókò tó o bá ń yin Ọlọ́run lọ́wọ́, allow no man to interfere. Allow no man to interfere. The time you are praising God is a crucial time. One thing tí mo discover ni wípé ẹni tó bá mọ Ọlọ́run sìn, tó bá mọ Ọlọ́run yìn, yóò mọ gba nǹkan tó pọ̀ láti ọwọ́ Ọlọ́run. Nígbà tí àwọn kan ń ṣeré, táwọn kan ń ṣàwàdà, tọkàn wọn ò papọ̀, Ọlọ́run dẹ̀ ń bá àwọn kan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn kan iye wọn ò sí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀dẹ̀ ń gbà, ṣé mo pé lálẹ́ yìí àwọn kan ti gba nǹkan. You may not know it, because nǹkan tí mo mọ̀ ń kọ́ Ọlọ́run ni pé kò síbi tí ẹ ti yin Ọlọ́run tọ́lọ́run ò present. It doesn't matter ẹni tó ń yìn, ẹ gbọ́ mi dáadáa, kò mátà ẹni tó ń yìn. Ẹ lọ ka Bíbélì, ẹ lọ wo principle Ọlọ́run. Àwọn nǹkan kan wà tọ́lọ́run ò kì í break, Ọlọ́run kì í break principle. God will never break his principle. Ẹnìkan sọ ó ní kí ló dé tó jẹ́ wípé ẹ̀rà láìgbàgbọ́ mi yóò máa ṣe rere, ẹni tó gbàgbọ́ mi kò ṣe rere. Àwọn ìlànà Ọlọ́run kan wà tẹ́ni tí ò gbàgbọ́ yẹn kò gbàgbọ́ ní tòótọ́ ṣùgbọ́n ń tẹ̀lé ìlànà Ọlọ́run kan. Ẹni tó gbàgbọ́ ò tẹ̀lé ìlànà Ọlọ́run ní tòótọ́ yóò jogún ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó yẹ kó gbà látọwọ́ Ọlọ́run ó lè má rí gbà. Imagine the principle of giving. Sọ́lọ́n sọ pé ẹni tó born again ni kó give. Anybody tó bá give ni Ọlọ́run á dẹ̀ bless ẹ padà. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pẹ̀lú ìyìn. Àwọn kan wọn ò tí ì rí gbàlà, ṣùgbọ́n tẹ́ bá bá wọn pàdé níbi ìyìn wọn á crazy dànù. Mo ní fídíò méjì kan mo dé play fún ìyàwó mi ní wàá wọkùnrin bó ṣe ń jónú yìn. Bọ́kùnrin yẹn ṣe sanra tó, ẹni tó bá rí fídíò yẹn wọ online, bó ṣe sanra tó jójójó yá ọkọ̀ tó yọ sẹ́nu bàtà ni, ó dẹ̀ kó bàtà méjèèjì dání, ó tún bẹ̀rẹ̀ sí ní ìyàwèrè jó níwájú Ọlọ́run. I said, oh my God, ohun tọkùnrin ṣe tí wọ́n ń fọ́n káàkiri, Ọlọ́run ló mọ tó máa ti fi rí gbà láti ọwọ́ Ọlọ́run. So when you are praising God, lọ́jọ́ yẹn Dáfídì ò gbà ní, Michael ò bá mislead odidi ọba. The theme says the praise that bow for no man. Make a gbà wípé àwa royal house lèmi ti wá, ìwọ Dáfídì wọn jọba ń lé tiyín tẹ́lẹ̀, àwa mọ ìlànà lé ọba. Ọmọ ọba yìí máa ń jó báyìí, ọmọ ọba ò lè fẹ́ jókòó bọ́ sọ́lẹ̀, ọmọ ọba ò lè fẹ́ jókòó bẹ̀rẹ̀ sí ní ṣe yàmàyàmà lójú àwọn èèyàn, kó didi ọmọ ọba ó má sọ ògùn wà kó bọ̀ kúrò. Ṣùgbọ́n Dáfídì wò pé ò ní kó bá mi. Sọ fún ẹnìkan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ò ní kó bá mi. Some people are bad influence. Time tó ojú yẹn tó bá fojú wù ẹ́, á kàn pàkínní yẹn nínú ẹni. The moment tó allow ẹ̀ láti gba nǹkan yẹn ṣe, láti gba ìyẹn kúrò lọ́wọ́ rẹ̀, èso ọjọ́ yẹn nìyẹn o. Dáfídì ò gbà. Dáfídì ní ẹni tó sàn ju bàbá rẹ̀ lọ, ẹni tó yàn mí dípò bàbá rẹ̀, ẹni tó rọ bàbá rẹ̀ lóyè tó fèmí síbẹ̀, òun lẹni tí mò ń jó níwájú rẹ̀. Ìyìn tí kì í tẹríba fún ènìyàn.
ní gbogbo ìgbà tó bá lórí ọ̀fẹ́ láti yin Ọlọ́run, gbogbo ìgbà tó bá ní àǹfààní láti yin Ọlọ́run, gbàgbé ohun tó jẹ́, ipò tó wù kó wà gbàgbé ẹ̀, torí wípé ẹni tó fẹ́ yìn ó lè jẹ́ kí èèyàn ó sùn kó má jí, ó lè mẹ́ni tó jẹ́ èèyàn lónìí kó dá padà sílẹ̀, kó ní kò sáàyè fún láti dìde mọ́ torí pé òun ni Ọlọ́run. So at any time tá a bá lórí ọ̀fẹ́ bá mi ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹ jọ Luke chapter 4 verse 8, ẹ já gbọ́ ọ̀rọ̀ Jésù Olúwa ni. Luke chapter 4 verse 8. Jésù dá Sátánì lóhùn, ó wí fún pé kúrò lẹ́yìn mi Sátánì, nítorí tí akọ̀wé rẹ̀ pé ìwọ foríbalẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ. Ìwọ Olúwa Ọlọ́run rẹ nìkan ni kó o foríbalẹ̀ fún. Òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Òun nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Ẹ ṣé mà, àyànfẹ́ ẹ gbọ́ mi. If you have a privilege to worship God, gbàgbé ẹni tó gbé sọ́kàn rẹ pé òun ló máa ràn ẹ́ lọ́wọ́. Mo ti máa ń gbọ́ tipẹ́, but I have the experience of it today and I can say it anywhere. There's no man that can help you in this life except the hand of God is in it. No man, no matter how great the person is. Mo máa ń sọ̀rọ̀ kan bí àwàdà, máa ń sọ ní church wípé if you don't have God, you don't have a prophet. God may send me to you as your prophet. If you don't honor God, whatever I say to you may not come to pass. Gbọ́ mi dáadáa, àsọtẹ́lẹ̀ mi sí ayé rẹ lè má ṣẹ, mo dẹ̀ lè sọ fún ẹnìkan tó mọ Ọlọ́run kó ṣẹnu ayé ẹ̀, ó wà máa wò pé kí ló dé tọrọ yìí ò ṣẹ, ẹ sọ sáyé lágbájá ó ṣẹlẹ̀, ẹ sọ fún lágbájá pé yóò di senator ó di senator, ẹlẹ́nìkan ó jọba, ẹlẹ́nìkan ó ṣe, ẹni tẹ́ ẹ sọ sáyé mi ò ṣẹ, gbọ́ àṣírí ẹ̀, ọkàn ẹ̀ jìnnà sọ́lọ́run. Hallelujah. Ẹ lọ ka Bíbélì dáadáa, ẹni tí Ọlọ́run bá fẹ́ ṣàánú fún, òun lọ́lọ́run ó gba ayé ẹnìkan ṣiṣẹ́ sáyé ẹ̀. Go and find out. Go and find out. Bí Ọlọ́run ṣe ń lo bàbá wa Adébóyè tó, bí Ọlọ́run ṣe ń lo bàbá wa Kúmúyì tó, bọ́lọ́run ṣe ń lo àwọn àgbààgbà nú ìpè yẹn tó, àwọn kan bẹ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn tí wọ́n ti rori ọ̀fẹ́ ìpè wọn jẹ dòní. Wọ́n dẹ̀ ń sọ ará àtàmì dẹ̀ ń gba orí ọ̀fẹ́, ẹni tó wà nílé òde rí gbà. Olúwa Ọlọ́run rẹ nìkan ṣoṣo. I have so trained my heart, no matter how big you are, you can never take the worship that God deserves from me. Ìyìn tó tọ́ fọ́lọ́run ẹ̀dá èèyàn kan ò lè gbà lọ́wọ́ mi. Bó ti wù kó ń tọ̀ ní agbára tó, you give respect to man, give honor to man, give your praise, give your worship unto God. Worship no man. Olúwa Ọlọ́run rẹ nìkan ni kí ìwọ forí balẹ̀ fún. Ọlọ́run wa so deny ẹlòmíì gan nígbà míì. The worship that you give to some men, Ọlọ́run wa ní tó fẹ́ rí gbà ń bẹ̀ gan ò ní gbà. Wọ́n á máa pé kí ló ti ọkàn ọkùnrin? What closes the heart that this person could not do? He could not even give what I expected. Ọ̀rọ̀ mi le láàárọ̀ yìí. I'm telling you the secret and the mind of God. The mind of God. Wàá rí ẹlòmíì báyìí, ẹni tó rò kó yẹ kó ràn án lọ́wọ́ kò tí ẹ̀ ní ṣe nǹkan púpọ̀ gan, ẹni á dẹ̀ dìde láti ràn án lọ́wọ́, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So Jésù la sọ pé Sátánì gbọ́, Olúwa Ọlọ́run nìkan ó ní mo lè forí balẹ̀ fún, mi lè forí balẹ̀ fún ọ. Mi ò kọ́ wa ní ẹ̀kọ́ ìgbéraga, má gbéraga sí ìyàn o. A ti ka ọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ ń bí o, ọ̀tọ̀ ní ìrẹ̀lẹ̀ o, ọ̀tọ̀ ní worship. Ṣé gbọ́ mi dáadáa? Ọ̀tọ̀ ní ìrẹ̀lẹ̀, ọ̀tọ̀ ní ìsìn. Ìrẹ̀lẹ̀
It doesn't give your heart to someone, because the heart belongs to God alone. Lórúkọ Jésù yóò dára fún wa. Psalm 5 verse 7. Psalm 5 verse 7. Yes, ma'am. Bí ó ṣe ti èmi. Èmi ó wá sínú ilé rẹ ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Èmi ó wá sínú ilé rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Nínú ẹ̀rù rẹ lé èmi ó tẹríba sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ. Nínú ẹ̀rù lèmi ó tẹríba sí ìhà tẹ́ḿpìlì. Wo gbogbo àwọn àgbààgbà nù gbàgbọ́ Ọlọ́run nìkan ni wọ́n ń tẹríba fún. They give their worship. They only bow to God. So the worship, the praises we are giving to God today is to God alone. It's to God alone. Mo mọ̀ pé àkòrí tá à ń sọ̀rọ̀ yìí ìránṣẹ́ Ọlọ́run fọwọ́ sí ni. Abisa wọ́n gbà á ni. So ohun tá à ń sọ lọ́wọ́ ẹ̀ tí mò ń bá ọ sọ lọ́wọ́ ẹ̀, ibi tó ń bá dẹ̀ ti fààyè gbarú ẹ̀, ibẹ̀ lọ́lọ́run máa ń gbé. Let me now rise, or let the sound of God now rise. Kí wọ́n lè wá sọ wípé gbogbo kìíní tá à ń ṣe ilé ni èmi náà ni wọ́n ń fi fún un. Hallelujah. Èmi náà ni o. I am the generalissimo of this church, the author and the finisher of this ministry. Hallelujah. So indirectly, the man of God is telling us that it is not me, it is only God. Ẹgbẹ́ ẹ̀rí kí n fi máìkì sílẹ̀ nínú chọ́ọ̀chì kan, ọmọkùnrin kan wà tọ́lọ́run ràn lọ́wọ́, Ọlọ́run ti ń gbé orí ọkùnrin yẹn sókè, òun náà dẹ̀ ti ń ran àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ nínú church. Ó wá ní ọmọkùnrin kan tó ń mọ̀wé, ọmọkùnrin yẹn dẹ̀ fẹ́ ṣoríire, ó ń fún lówó school. Ọmọ yẹn wá di time tó fẹ́ gba exam, ọkùnrin wa ti wá notice wípé time tí wọ́n ń sin Ọlọ́run lọ́wọ́, tóun bá ti park mọ́tò tóun fẹ́ wọnú church, boy yẹn torí pé ó fẹ́ rojú rere ọkùnrin yẹn á kàn jáde nínú worship ni. Wọ́n ń sin Ọlọ́run á kàn sáájú alọ́pàdé ẹ̀ káàbọ̀ sà ẹ ra sà. Máa yẹn ń wò pé kí ló dé tọmọkùnrin ń ṣe nǹkan yìí. Time tó fẹ́ sanwó exam yẹn dé, ó ní sà wọ́n ti ní ká sanwó, ó lóun ti gbọ́. Wọ́n ló máa close lọ́la, ó lóun ti gbọ́. Kò fún lówó yẹn. Ó wá bẹ̀rẹ̀ sí ní dààmú. Létọ̀ wa lọ bá, ó wá kúnlẹ̀ níwájú ẹ̀, kí ni mo ṣe sà ní ìmọ̀gbà tí mo ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ kí ni. Ẹni wá sọ fún wípé ó fẹ́ kó bá mi níwájú Ọlọ́run. Èmi á dé, òun sin Ọlọ́run lọ́wọ́, orí mi tèmi park mọ́tò, wàá wá sáré jáde nú ìsìn níbi tó ti ń yan Ọlọ́run, wàá wá pàdé mi, ṣó fẹ́ báyé mi jẹ́ ni. Ẹni tó mọ Ọlọ́run nìyẹn o. Ó yẹ kó gapá lórí ẹ̀ ni, ọ̀yà come lọ gbé báìbù mi ní mọ́tò yẹn kó gbé tẹ̀lé mi. Níbi tó ti ń sin Ọlọ́run lọ́wọ́, kó gbà kó fi í sílẹ̀. Màtá, Mary, Jésù, ẹnìkan gbọ́rọ̀ Ọlọ́run lọ́wọ́, ẹnìkan ń dáná. Ẹ̀ẹ́dẹ̀ sọ fárábìnrin mi kó wá, kí ló ló wá sọ, eléyìí ti yan eléyìí tó dáa o. Ẹ jẹ́ á gbàdúrà.